ó sì yẹ káwọn náà bá lọ́ba wa. Olè ni wọ́n ìjẹkújẹ owó òṣèlú ló ń jẹ àwọn ọ̀dẹ sọ̀rọ̀ bọ́ọ̀rọ̀. Ìjọba ló fi wọ́n sọ̀rọ̀. Yorùbá Nation àwa Yorùbá a fẹ́ dá dúró fún orílẹ̀-èdè. Ìyà tá à ń jẹ ní Nàìjíríà ó ti pọ̀ jù. Àwọn ìyá wa wọ́n ń gbáwó làpò ọdún iṣẹ́ òsì lọ déédéé la fẹ́ dá dúró. Owó tá à ń rí lórí ilẹ̀ wa ó ti tó wá ná. Owó wa wọ́n kó lọ sí náà kọ́ lọ fi túnbọ̀ pé gbogbo lọ sí wá ti bàjẹ́. Owó tá à ń já fún nìyẹn. Ibi tó wà yẹn kò dá wa lọ́rùn. Lẹ́yìn ìgbà tó ń fi àjẹ wa, wọ́n tún pa wá lórí ilẹ̀ wa. Ọdún tí lọ́dún náà wà nínú Ìbàdàn, ọ̀pọ̀ ní ṣé wọ́n mọ̀ jẹun ọ̀fẹ́ láyé ẹni. Ṣùgbọ́n ìtọ́wọ́ ṣẹlẹ̀ yìí kí ló dé ṣé wọ́n mọ Yorùbá ní? Ẹjẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹjẹ́ dìde, ẹ̀yin ọba wa ẹjẹ́ dìde. Àfọ́jú orí yín tẹ̀ pàṣẹ lórí ẹ pàṣẹ kí Sunday Adeyemo kó àbẹ́yìn. Àwọn ajáde. Èmi ọ̀dájú àdúrà. Ìdájọ́ àdúrà lórí Sunday Igboho. Agbára Ọlọ́run náà á jẹ́ kó jáde. Yorùbá Nation. Inshallah la hawla wala quwwata illa billah. Ọdún yìí tó parí Sunday Igboho máa jáde. Yorùbá Nation. Ẹ ṣe bàbá wa. Bàbá yìí náà fẹ́ sọ, ṣe fẹ́ sọ̀rọ̀ làbá mi. Sọ̀rọ̀ ni. Ọya. Ṣé ẹ tẹ̀síwájú? Àkọ́kọ́ ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yà ara wa tẹ́ jáde. Àwọn ọmọ Yorùbá tàbí ìṣòro àlejò. Akẹ́kọ̀ọ́ ìbẹ̀rẹ̀ láti fi ran àwọn èèyàn wa lọ́wọ́. Because kí àwọn èèyàn wa tó jẹ́ ọmọ Yorùbá tàbí wọ́n ṣe ń gba owó lẹ́gbẹ̀ẹ́ títí kò lè bá lọ́rùn. Gbogbo àwọn èèyàn wa ti travel to South Africa. Wọ́n ní wọ́n ṣe ń tọ́jú àwọn bàbá kan lórílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá níbà tí ò bá ti lọ tọrọ